ọdún 2027 làwọn ọmọ nàìjíríà yóò fòpin sí ìṣèjọba ẹgbẹ́ APC. Àwọn gómìnà ẹgbẹ́ PDP ló sọ bẹ́ẹ̀. Àgbáríjọpọ̀ àwọn gómìnà tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lórílẹ̀‐èdè yìí ti sọ pé àwọn aráàlú yóò fi ọwọ́ òsì júwe lé fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lọ́dún 2027. Wọ́n ṣàlàyé pé ẹgbẹ́ APC jẹ́ ẹgbẹ́ tí kò ní àfojúsùn kankan tí kò sì ní èrò kankan fún àwọn aráàlú, ìjákulẹ̀ wọn sì ti súnmọ́lé. Nínú àbájáde ìpàdé tí wọ́n ṣe nílùú Gusau nípínlẹ̀ Zamfara lọ́jọ́ Sátidé tó kọjá ni wọ́n ti sọ̀rọ̀ yìí. Àwọn gómìnà ń rọ àwọn ọmọ ẹgbẹ́ láti má ṣe fààyè gba àwọn ṣekúṣẹyẹ nínú ẹgbẹ́ láti lò wọ́n láti dàbàrú ìpàdé àpapọ̀ ẹgbẹ́ náà tí yóò wáyé nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 oṣù kọkànlá ọdún yìí. Wọ́n ṣàlàyé pé ó pọn dandan kí gbogbo ọmọ ẹgbẹ́ wà níṣọ̀kan kí wọ́n sì jẹ́ ojúlàlá kànfin sọrí nípa ìpàdé àpapọ̀ náà nítorí ó jẹ́ ìpàdé tí yóò fi ẹgbẹ́ PDP hàn fáráyé gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó dára jùlọ láti fi rọ́pò ìṣèjọba ẹgbẹ́ APC.